Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa gbogbo ọmọ Yorùbá. Ọdọọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni ó ti wá dójú ẹ̀ báyìí. Àní ká ṣáà máa dúpẹ́. Lọ́wọ́ yìí gbogbo náà la mọ̀ pé èní ni wọ́n ṣe ayẹyẹ bí wọ́n ṣe gbé Olubadan ti ìlú Ìbàdàn wọlé. Táwọn olóyìnbó pè ní Coronation. Bẹ́ẹ̀ ni lọ́wọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n àwọn olóṣèlú ni wọ́n péjọ síbẹ̀, pàápàá jùlọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo wọn ni wọ́n wà ńbẹ̀. Ọọ̀ni Ilé Ifẹ̀, Olúwo ti ìlú Ìwó, Aláàfin Ọ̀yọ́, Ṣóhun ti Ògbómọ̀ṣọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn lọ́balọ́ba gbogbo wọn ni wọ́n péjú sí ibi ayẹyẹ yìí. Lọ́wọ́ yìí Ọba Ládọjà wọ́n ṣe ìkìlọ̀ tó lágbára fún àwọn lọ́balọ́ba. Bẹ́ẹ̀ ni ìkìlọ̀ yìí ó ní agbára. Lára nǹkan tí àwọn sọ jáde, wọ́n ṣèkìlọ̀ pé gbogbo ẹ̀yin lọ́balọ́ba o, ipòkípò tẹ́ bá bára yín ní ọjọ́ ìní, gẹ́gẹ́ bí Olúbàdàn ṣe ti sọ ni o. Ó ní ipòkípò tí ẹ bá bára yín ní ọjọ́ ìní, ẹ má máa fi ipò náà ẹ má máa fi jẹ àwọn èèyàn yà o. Bẹ́ẹ̀ ni Ọba Ládọjà wọ́n ṣe ìkìlọ̀ tó ní agbára. Wọ́n ní ẹ má fi ipò yìí ẹ má fi jẹ ẹnikẹ́ni níyà. Pàápàá jùlọ àwọn ọba kankan tó jẹ́ wípé tán bá ti wà lórí, tán ti rí pé àwọn ti wà lórí ipò tó jẹ́ pé àwọn lè máa pàṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn wọ́n máa fi ipò ọba, ipò tí wọ́n wà, wọ́n á fi máa gba ìyàwó níyàwó, wọ́n á fi máa gba ilẹ̀, wọ́n máa gba ilẹ̀ onílẹ̀, ilẹ̀ tí kò ń ṣe tiwọn. Ọba Ládọjà jáde wọ́n ṣe ìkìlọ̀ tó lágbára pé ẹ má máa lo ipò, ẹ má máa lo ọwọ́ agbára fún àwọn èèyàn, pé kò dáa. Lára nǹkan tí Olúbàdàn sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n kan sára sí Olúbàdàn pé in fact oríṣiríṣi àwọn Olúbàdàn ni wọ́n ti ń wọlé, ṣùgbọ́n ó dàbí pé ìgbà tí yín yìí ó máa yàtọ̀. Ìgbà tí yín yìí àwọn èèyàn, inú àwọn èèyàn máa dùn, oríṣiríṣi nǹkan mèremère ló máa ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí Olúbàdàn ti ṣe sọ sẹ́yìn. Fún àǹfààní ẹ̀yin tí ẹ tí gbọ́, wọ́n ti ní pé gbogbo àwọn ọmọ ìlú Ìbàdàn pé kán máa jó kán máa yọ̀ nítorí pé ohun ọ̀tun ó máa ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn léléyìí táwọn ti wọlé tán yìí. Àfi kí a máa dúpẹ́ ni. Stop using your position to snatch people's wife, lands and others. Ọba Ládọjà wants traditional title holders. He appreciates President Bola Ahmed Tinubu and then other stakeholders who were present. The Olubadan of Ibadan land, Oba Rashidi Adewolu Ladoja, has issued a warning to traditional title holders. He warned them against using their positions to snatch people's wives and their lands. Ladoja gave his warning in his inaugural address at his coronation on Friday. The event was held at Mapo Hall. Ladoja has been coronated as the 44th Olubadan of Ibadan land. The former governor, while addressing the gathering, warned traditional title holders, among whom are Mogaji, Baale, and chiefs, not to use their positions to snatch people's wives and their lands. Now, he appreciated President Bola Ahmed Tinubu and then other stakeholders who were present. Ladoja in his address noted that Ibadan is home to all Yoruba race. He said
and I quote, "All the traditional title holders, you have work to do. You have many roles to play. Do not snatch people's wives and lands. I hope you are all listening to me. That is not your roles." I greet the president, my good friend Bola Ahmed Tinubu. You are welcome. If you are not from Ibadan, you met Remi in Ibadan, and I am happy she is your pillar. I am happy that Ibadan is the home for all Yorubas. Any Yoruba who has no house in Ibadan is yet to have a house. I am happy for the life of our governor. All Ibadan indigents are the sons and daughters of Ibadan land. Some people thought Ibadan will be in crisis. We have settled it. Ibadan has only one room but different windows. We settled things by ourselves. I am happy that the kingmakers who ate the members of Olubadan in council. What is paramount is that we should have Ibadan state. God still wants me to work more for the people of Ibadan land, Nigeria, and Africa. I will continue to work for the people. I want to thank the Coronation Committee. Bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí Olúbàdàn ti sọ ọ̀rọ̀ rẹ o, kí gbogbo ẹ̀yin ìjòyè lọ́balọ́ba, ẹ má ṣe fi ipò yín ẹ má fi ni àwọn èèyàn lára o. Pàápàá jùlọ àwọn tí wọ́n máa ń fi ipò tó ń gba ìyàwó níyàwó tẹ́ máa gba ilẹ̀ onílẹ̀. Olúbàdàn ti sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jẹ́ ká mú bí wọ́n ti ṣe sọ yẹn. Orílẹ̀-èdè Yorùbá ó ti di dandan wípé a máa gba òmìnira láìpẹ́ láì jìnnà. Bẹ́ẹ̀ ni, Yorùbá nation òun ni ọ̀nà àbáyọ. Oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ lórí ọ̀rọ̀ yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti kan sára sí Ọba Ládọjà. Bẹ́ẹ̀ ni, wọ́n ti ní pé ẹ kú làákàyè. Àfi kí Elédùmarè máa ṣàánú wa. Who is doing the same thing? Are you the one that will remind them? Oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ jáde. Well, meanwhile, why are Nigerians so obsessed with women in the first place? Okay, that's another one. God bless you, Your Majesty. Ladoja, please tell them. God bless you, Ladoja. Please let them know. All right, ẹ̀yin èèyàn wa, oríṣiríṣi táwọn èèyàn ti sọ àtẹ̀jíṣẹ́ kankan tí a rí tí a ní kíkà kà jáde. Kẹ́ máa gbọ́ bí ó ti ṣe ń lọ, bí àwọn èèyàn ti ṣe tí wọ́n ti ṣe fi ẹ̀hónú wọn hàn, tí wọ́n dẹ̀ ti appreciate ọ̀rọ̀ tí Olúbàdàn sọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọmọ Yorùbá, a ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣó, àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá lámà bọ̀là ní débá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.